ladies and gentlemen, mo fẹ́ràn so àsìkò. Ta ni kí n gbé fún? Ọ̀sánjọ́ ló fẹ́rẹ̀ sẹ́yìn, òun ló rán sọ ní. Brother and sister, mo fẹ́ràn so àsìkò. Ta ni kí n gbé fún? Ọ̀sánjọ́ ló fẹ́rẹ̀ sẹ́yìn, òun ló rán sọ ní. Aṣọ tó bára kì í fàyà bọ̀rọ̀, kì í fúnni lápá, kì í tún yá lè jìkà, òun ló rán sọ gidi. Ara ọ̀rẹ́ ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Rosemary Saki, òun ló rán sọ gidi. Ọtúnba Lámilétàn Akànnì Adé o, Rosemary Saki ẹ kọ́kọ́ Fátímọ́, bàbá Táìsà tu bàbá Kálí. Àbúrólú Sálámí Adégoro oyè ẹ̀kọ́kọ́ Yetúdé. Ọlọ́wọ́ Madẹ ò mọ̀ pé Sọlá. Èmi ò gbàgbé Yọmí Ọkàrè Yọmí Omejami. Àwọ̀ Táìdì sí ipò Ìdòwú. Àwọ̀ Kẹ́ni Motors ọkọ̀ lèdí Jamaica yóò ṣe. Àwọn ọmọ ìwà mi ìfìní tí o. Àbùkásí ọmọ tọ́gún níyì mi, ọkọ̀ Bali kì í sùn bàbá Sọlítàní. Ìbárabàrà káàtù tèmi, Àbùsáyì mi máa gbọ́ bí mo ṣe wí. Ọmọ Alájà àbúrò mi dáadáa. Lókè Ìbàdàn ní ilé Olúyọ̀lé o. Àwòtà mọ̀ omi ìta ò fi kí mi. Owó Labí ọmọjọ́ Ìbò ò mọ̀ pé kò ṣe. Àwọ̀ Sami Motors mọ̀ gbọ́ bí mo ṣe wí. Àwọ̀ Ṣèyí Alábùrọ̀ mi. Àwọ̀ Dìbà Bọ́mí mọ̀ fi mi. Àwọ̀ Dẹ́wálé èèyàn Taofik ò mọ̀ pé àmọ̀ omi lé wálé. Aṣọ àsìkò ó rán Rosemary Saki ó rán. Èyí tí kì í ya bọ̀rọ̀ ó rán. Rosemary Saki ó rán. Èyí tí kì í fúnni lápá ó rán. Rosemary Saki ó rán. Aṣọ àsìkò ó rán. Rosemary Saki ó rán. Èyí tí kì í ya bọ̀rọ̀ ó rán.